yìí happy birthday to you. ọlọ́jọ́ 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 yìí bí akíyẹ pé ó kú oríire ẹ̀mí ẹ tó lè kàn ó bàbá ẹ dúpẹ́ ẹ̀mí ẹ àti púpọ̀ ẹ̀mí ẹ àti púpọ̀. ọyẹ ẹja lọ ẹja rẹ gbọ́dọ̀ lásàkó ọmọ òfokùn bára níyọ. ọmọ aláṣẹ ń gbọ́ kí la fẹ́ lọ rèé ṣe. ọ̀gá làwọn Kadijat Abíọ́lá ló ń sọjọ́ bí. ọmọ wọn ní Pako ní Igboora. màmá ẹ̀ lọmọ Ìdọ̀fin. ó kú ọdún màmá Wàsílátù Àdùkẹ́. ọmọbìnrin tó sùlù tó sí dódó. ó kú ọdún adáradọ́gba délẹ̀ mọ́ kùúbì kan. Kadijat ẹwà rẹ̀ sì ń wúyàn. ó kú ọdún arẹ́rìn músẹ́. ilé ọmọbìnrin eléjì àárín. èyí tó rẹwà tó lè mọ́kùnrin kọ̀míìtì. alárẹ̀ ṣe bí rọ́mú pani. ọmọbìnrin tó mọ́láwọ̀ tí ò lẹ́jọ́ nú. ọmọbìnrin tó rẹwà látòkè délẹ̀ tó kọjá àpọ̀lọ ìtàn. ẹlẹ́gbẹ́ ṣe má tàn yìí. àwọn ọmọ Igboora ń rẹwà pọ̀. ó kú ọdún màmá Sẹ̀mí àti Àṣàbí. ǹlẹ́ màmá Lìyáàsì Àtàndá. oníwà tútù ẹni ire. lọ́lá Ọlọ́run Olódùmarè wọ̀ wá ní kẹ́jùkú. agbèdí elédìbọrùn báyé bá gbẹ̀dì rẹ kalẹ̀ ara ni wọ́n máa fi san. mọ́mí òkìkí ìṣèwọ́ lólùfẹ́ rẹ ló pè mí mò ń kẹ́lẹ́. ìyẹn ọ̀kan làwọn mọ̀ ń sùúrù àkànjì. ọlọ́mọ aláṣẹ bá mi kìyàwó mi onínúure. ó ní gbogbo ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹwàá ó ní lọ́jọ́ mi rẹ. ọlọ́mọ aláṣẹ bá mi kó lólùfẹ́ mi ọ̀wọ́n. aya tó ń bá mi tọ́jú ilé tó tún ń bá mi tọ́jú ọmọ. olùbámi dámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. ó ní bó kó kéèpìn ní bó kó kẹ̀kọ́ á ní kọ́kọ́ ó jẹ kọ́mọ ó jẹ. ó ní ó yá bá mi kárẹwà tí ò pé méjì. Kadijat ṣé kí n má tẹ olólùfẹ́ rẹ mọ rírì rẹ. òyà wá níyà yín lọ́lọ́ Ọlọ́run ọba kẹjọ ṣèyí tó pọ̀. ó ń gbé ọlọ́run mi ṣé ó ní kí n kẹ́ kérédélé. ó ní Pako Igboora nílé bàbá rẹ tó bí ọlọ́mọ. Ìdọ̀fin nílé iye tó bí ẹ lọ́mọ. gbogbo ẹ̀ tó bá fẹ́rẹ̀ Igboora kó má ṣàfihàn. ó kú ọdún ọmọ Igboora lásàkó. ẹ ń bá ìlọ́mọ òfókùn bára níyọ̀. ìlú Igboora tó sọ̀pẹ́ depo. kí n tó máa lọ yájáre lé ń pa lọ bàbá rẹ. wọ́n lẹ́yìn lọ́mọ ògògó kú lódò. wọ́n lẹ́yìn lọ́mọ kú lódò lódò ọmọ kú lómi. wọ́n lẹ́yìn lọ́mọ tó ògògó kú lódò àárẹ̀ lé sọ́mọ ògògó kú lódò àárẹ̀. ẹni ara ń kan ní jíjú àwọn sambasamba ògògó ọmọ ẹgbẹ̀rún àkàrà. ẹ ọba yíyadé òtòsí ló jẹ́ láàrin ìgbẹ́. torí ọba tí ní jẹ ní gbangba oko èédìgbò ọba tẹ̀mí tarẹ́. bàbá tí kú sóko dápọn òkú dọ̀rùn sí baálẹ̀ lọ́rùn. tó bá jẹ́ tilé ìyá rẹ̀ ni wọ́n ní wọ́n lọ́mọ Ìdọ̀fin. ebi wọ́n lọ́mọ Ìdọ̀fin èpè òjà. lọ́jọ́ tẹ́gbẹ́ jà ní Ìdọ̀fin tẹ̀rù tọmọ ló kó wọlé wọn lọ. lọ́ọ̀kú ọdún ọmọ ìjì wẹ́rẹ́ òjò wẹ́rẹ́. ìyẹn tí wọ́n fi ń sọ̀rọ̀ ní Ìdọ̀fin. lọ́ọ̀kú ọdún ọmọ Aláàfin Àjàgbó. lọ́ọ̀kú ọdún ọmọ Alájọ̀run Àjàmú ẹ̀ tẹ́ ń bẹ́yìn lọ́mọ Lásọ̀gbà. Kadijat tó kú ọdún ọmọ Sọgbódìlé ọmọ Sọ̀gbẹ́dìgbòrò ọmọ Asàtàndọ́jà. tẹ́bí Lásọ̀gbà Àjàdí Àrò Lájọ̀run àwọn àjọrẹ́ ni wọ́n jọ ń sọdẹ lọ́jọ́ ọjọ́. ó kú ọdún ọmọ Òrókórókó Mágbàdo Ọ̀wálé. ó kú ọdún ọmọ ìlú Àtàmọ́tàsé ti mẹ́rin so. ilé ọmọ Igboora lásàkó níbi ẹranko gbé ń fọ̀hún yéèyàn. ó kú ọdún ọmọ Igboora tó sọ̀pẹ́ depo. ilé abayín làjòjì wọ̀ tó lọ́wọ́lọ́wọ́. ilé abayín ni wọ́n ti ṣe láàrin rẹ̀ fàlejò jẹ. ilé abayín bí lábàṣọ láàlà ṣe jẹ bárò kó bá so láàlà yín àṣẹfà. ó kú ọdún ọmọ ìlú Táyé ọmọ olóòṣà méjì. ilé abayín ẹ̀yìn ò ní bímọ lẹ́ẹ̀mejì kó má bí méjì lẹ́ẹ̀kan. ìlú Táyé ìlú Kẹ́hìndé ìtajòjì wọ̀ tó lówó lọ́wọ́. ayé ìwà méjì mo fẹ́ bá àwọn méjì ọ̀rọ̀. mo fẹ́ kí Táyé mo fẹ́ kí Kẹ́hìndé wọn méjì mo jẹ rọ́ṣọ ìkísàròdé. mo ní lójú orogún ejú ẹ lójú yá ẹ̀ tó bí ayé. ẹni máa bí méjì yọ ṣẹ̀wà yóò ṣèkúrò yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. lọ́lá Ọlọ́run Olódùmarè wọ òní kẹ́jú kú. ìwọ ti sọdún èyí kò ṣèyí tó pọ̀ rẹpẹtẹ. lọ́lá Ọlọ́run ọba kọ́ fọwọ́pá owó òfèrè jíjòbí. ṣebí ọkọ rẹ olólùfẹ́ rí ọ̀wọ̀n pẹ̀láwọn ọmọ. àwọn kan ní wọ́n ní kí n fèyí kérédélé ọmọ aláṣẹ ló kọ́ tèmi. àlàbá yín tí ò ní bèjì rí. ó lè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmì ẹ̀.